adupe o orisirisi le ma ri ni ise Bebeto worldwide tv atutin rin ajo but amade bayi o ilu oyo la wa yi o ibi ta de ni ojo tito ni yi ilu oyo la wa yi a wa ni ilu oyo ibi ta tin se awon orisirisi ibe lati ri lo tarin lo tarin bo tarin shan tarin lo tarin bo ati bo si owo eja nla yi ejo odan la wa yo ejo kini oruko yin se nje oruko mi ni mo ba o tai wa yo ni taiwo ayo ade ejo to lo omo bibilu bo ni gongon gongon no mo bibilu oyo oni because gbogbo nkan ta nwo yi o nya wa lenu oni are gbogbo baba wa ga ni adas be ni pe won ge won gongon be ni pe foto won gongon ni e de lowo le fi ja gbogbo nkan ta nwo ta nwo yi owo ni gbogbo o owo le fi ya tabe ri won ga o e da e ri ni ga o o si si ni o owo le asa wa ni ilu Eko e won se ya to mo le kirin be ni pe nu pe gongon la wa one of the yawe wuri shiri shi nko ti won pe se ninu bi time in fact adupe lowo olohun but kini ero de bi e to fi ro lokan yi pe iwe wo gongo le ka gan e je ka ti kokon mo bi e get but ni iwe be se ka bi gugu e se ri na eh adupe ni owo olohun alhamdulillah ah aka bi ala ko gbe bi o se bi gugu e na se mo nka e la se ka mi drama na a pari leyin drama lo si technical school leyin technical school wa gbeyanju pe ka tun foda si waju tori pe amo riri tin je education education bo bi olorun se fe bi se mo soro re aditu ni aditu pelu pe ko si nkan repete ti ko sori ura lowo ko si yan pada bi alara a wole ṣùgbọ́n apadà ní ìgbà kọjá tó ti fẹ́ kọjá àbáyà bọ̀tẹ́ ẹ̀ mọ́ẹ́kọ́ náà tún fi ṣe nǹkan tó fẹ́ ṣe ní dáadáa ní àwọn abẹ́ẹ̀kan jókòó ti iṣẹ́ tí a ń ṣe yìí ní pàtó iṣẹ́ yìí gangan nǹkan tí a rí bẹ̀ ni pé ẹ̀bùn ni láti kékeré ẹ̀bùn ni láti kékeré so ẹ̀mọ ọmọ yìí kéré ìgbà táwọn ń ṣe ń gbà yẹn nǹkan ẹ̀ sí lásán lápè so àwọn tí wọn sì ní wá wọn ń fura sí wa láti bẹ lọ wọn bá yẹ pé nǹkan tó fẹ máa ṣe nìkan lè níbi táwọn lọ wọn múra lọ síbi tí a ti lọ kọṣẹ ṣùgbọn ibi tá a ti lọ kọṣẹ èyí tá a ṣe lárò bí a mọ ṣe ń bẹ mọ ṣe ń bẹ oníkíkọ sanraita ni lẹsẹlẹkọ bẹ nípa tá a kọ sanraita èyí tí ń bẹ lára yìí dádúró síbẹ ṣe lọ títí títí a fi ṣe fídíò mọ so lẹyìn ìgbà yẹn la ṣe wá lọ technical school so òun náà sign writing náà ní mẹ́mbẹ́ kò sí final àti bíbá ìgbà torí tí ń bẹ lára yẹn lára títí yẹn bá ṣe ṣe continuously perfection wọnú rẹ ìgbà tí ọlọ́run sì sọ pé kí alágbára àti tún fọ́dà mọ̀ lẹ́yìn technical college akókò mú bí iṣẹ́ bí ẹṣẹ́ fitin because nígbà tí mo dí tí bẹ̀bẹ̀ tó wọ́dọ̀ fi wá síbi ni pé nígbà tá wọ ìlú Èkó àtà wọ ìlú Ọ̀yọ́ yìí tá ń dá àwọn ibì kan tá máa máa débì wọn sọ pé táì ló ṣe táì ló ya ilé bá débì tó a máa ní táì ló yà wọn sọ wọn làwọn sọ pé òkè ọ̀rẹ́ jẹ́ ká kú lọ sí ọ̀dọ̀ táì yẹn gangan táì fi ṣọ́ àsọ̀mtì ẹgbẹ́ ká débẹ̀ gangan ká fún ní interview ká lè rí wọn gangan because èèyàn tó ṣerú nǹkan báyìí gbogbo ayé ní láti rí tó ń ṣe nǹkan báyìí bàdé àfihàn bàbá gangan tabonu bẹyin arípẹ nkan tí wọn ń gbà bẹẹ tó ṣe wọn tó yà ní adébì kan tó bí rabata tó yà àṣẹpẹta ló yà wọn ní bàbá yìí náà ló yà àwọn ní ká débì yìí gbọngàn ẹkúṣẹ o ojú òní tí wà yanu àṣẹlẹ kí ni èrò ń gbà yín gangan mo fún báyìí kí ni èrò ń gbà yín gangan tẹ ẹ rò gangan ṣé ẹ ní bó bóyá èrò ń gbà yín gangan tẹ ẹ rò gangan tó fi jẹ pé kí ni gangan lẹyìn because ara wọn míì wọn náà fẹ ṣe dọ́kítọ̀ ni àwọn míì wọn ní àwọn fẹ di lọ́yà ni àwọn míì fẹ ṣe igbákanni tẹyìn fi wá ro ilé because kí nìyí àtúnwò ṣe ìwádìí débi pé ẹ ti fi ṣe nǹkan gidigidi lóríṣiríṣi tẹ̀lé tún ṣe náà bọ̀ kí ni èròǹgbà yín gangan tó fi jẹ́ ẹ adúpẹ́ fún ọlọ́run kò sí èròǹgbà yẹn tó kọjá ọlọ́run ṣe iríṣẹ́ ìgangan ẹgbọ́n sọ síwájú pé ẹ̀bùn ni ọ bẹ̀rẹ̀ rẹ̀
ṣugbọ boya to ri boje bu gangan na lo je ki fe yen po lori re tori e tori n gboro para fun yin ai gbogbo ele bo se ri adupe fọlọrun alhamdulillah ṣugbọ yi fe re gangan lo je ka joko ti lorun ta se be lo ti lorun kọlọ je ki agbo ki agba ami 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 tori e bo to je gangan na ni je ki fe yo wa nbe fe wa nbe gba se olorun lo se bayi so je ka ma se lo olorun ti o fi le wa lona wa dupe lowo Olorun ba se wa sibi o e je ka tun wo gbogbo nu le se won pada ka gbogbo nkan ton ti gbe se ah o ja be o abi ri bayi ara won se ti won se niyan o lo ti do si ewo lo ti lo si ta se se lowo Olorun ni ito de tun wa se lowo lowo nisin o re o ewo baba ton ya yi ewo si bo se njo lo ewo ah in fact e ku se opolo oju ko ni tin yin oju ko ni tin sugbon e je ki gbo eyan mo pe awa Bebeto worldwide tv e ba endorse television wa la wa sibi ka wa gbe eh a n fi asiko yi ro gbogbo eyin oluwe te mu wa te se nbo wa nile oju te fi wo ni fo ti se ti fi nbo wa ni di ah fe ki e ma se ipolongo fun Bebeto worldwide tori baba dada ni won a se ori se won lorisirisi orisirisi won gbe lorin ni Nigeria won gbe loki okun ta na foju ara wa ri ti soro asodun adupe lowo Olorun e da me baba wo Bebeto TV e joka to ma lo na mo fe ke sin kokon tori pa oyan mu won lati le ma pe yin lati lo yin bo lati America fun nkan gidigidi e je ki e jo e ba daruko ruko yin pada ke de ba so number yin pada fun won oruko bi ni Musba Taiwo Ayade ti o je alase Tai Visual Creations ise ayaworan la nse nilu beni atete sin sara nilu oyo Alaafin Alaafin so number ti o le pe mi si to ati tun ni se WhatsApp meji ni alaoko ni 080 54 64 76 79 o se WhatsApp elekeji ni 081 32 79 53 43 43 ejo to ro re tun ba pe le kan si mejeji yen alaoko yeah 080 54 64 69 76 79 39 okeji okeji nko 081 081 32 32 79 79 53 43 43 ese gan ni o ta ba tun se o a tun dodo yin pada ese gan ni o. Thank you.